Africa Content TV. Aláṣẹ́rẹ́ báwọn ti wá kọ́rẹ́sì. Wáìdì. Aláṣẹ́rẹ́ báwọn ti wá dáwọ́. Àwọn tó ń fẹ́ràn wa dáhà náà kó wọn jẹ. Gbogbo bá ṣe bàá jẹ́ tó. Àwọn tó jẹ́ tiwọn àwọn nípa dá lé wa. Kájí gbogbo mẹ́sẹ̀jì lókìdó. Àwọn tó jẹ́ tèmi wọn nípa dá lẹ́yìn mi o. Bí èèyàn bá parí ẹ̀ sọ́jà débi sí o. Àmàlẹ́ nílé tó máa sọ pé tí mọ́mí ẹ̀ o tí màmá ẹ̀ pọ̀ jù ògùn. Ẹni tó jẹ́ tèmi á pè mí ò bá sọ lélẹ̀. Èèyàn tí ó ní pè wá dá ẹ̀ o. Ọmọ kò ní pè wá o. Báyìí ni wá sí òkè wá ní ọtí mẹ́rin. Wọ́n ṣe kọ́ gbogbo orí náà. Báyìí ni sí kí nǹkan tó kú. Báwo sáàtì bàbá gbogbo wa. Wọ́n ṣe kọ́ nílẹ̀. Ẹni tí ò fẹ́ràn àyìnlé. Tó jẹ́ pé kọ́lìtì olóyàn láyé ìyẹ̀rù ọba kọ́ ló jẹun. Kọ́lìtì olóyàn yóò dáyé o. Aṣọ́ni pé kébé lòun fẹ́ gbọ́. Kọ́lìtì lóyàn láàyè. Àìláṣí ò ní bẹ̀rù àtàyìnbó ráṣí ní ìdẹ́kúnlé. Àwọn méjèèjì òun ilé olúyọ̀lẹ̀ òun ọ̀kan. Báyìí láṣí ò máa àìláṣí ò bẹ́sọ̀rẹ́sì. Bí gbogbo ọ̀kan ṣe dá tó tá a gbọ́dọ̀ ní kọ́ọ̀kù. Àwọn tó jẹ́ tàìláṣí ò ní ìbẹ̀rẹ̀. Wọ́n fi káàṣì sílẹ̀ nígbà gbogbo. Wọ́n dúró tí káàṣì ní àyíká. Kígbèdé kámọ́rùn tó kú oníbàdàn yìí. Àwọn tó jẹ́ pé nígbà tí kámọ́rùn gbèdé ti kú. Wọ́n láwọn ògbó fìtímọ̀ ní tiwọn. Ẹ wá kọ́ ni bí ìṣirò lálẹ́ rí. Akọni bí ìṣìnà yàrá yìí o. Àwọn tó jẹ́ bí ìṣìnà àkọ́ni. Wọ́n ní lọ pé Rashidi Ayinde. Àwọn tó jẹ́ tàyìnbó Rashidi ní Ìbàdàn o. Wọ́n ní pa Yorùbá Adéwálé. Àwọn tó jẹ́ títí Déwálé Àyùbá gángan. Wọ́n ní pé Rashidi Ayinde. Àwọn tó wá jẹ́ ti Máyégún. Táyìndé wá sí wò báyé láti ṣeré fóònù tọ́wọ́n omi tán. Wọ́n yà ní ṣe bá tí ó yé sùn rárá. Àwọn tó jẹ́ ti Pasuma wọ́n ní kó Sáyidé èrò ṣùgbọ́n. Wọ́n bá lè ṣùgbọ́n Sáyidé ìgbọ́rin náà. Ìyẹn ò kàn wọ́n. Wọ́n ràn ọ̀yàn. Wọ́n ní Pasuma náà fẹ́ gbọ́. Wọ́n ní Pasuma akẹ́kọ̀ọ́. Bó ṣe ń kọ́, ó ti dá wọn lọ́rùn nígbà wọn. Ó ní Pasuma náà fẹ́ gbọ́. Ẹni bẹ́ẹ̀ Òṣùpá Sáyidé gangan. Kò ní lọ́wọ́dé Pasuma o. Ló bá wá sọ pé Pasuma o. Kò ní yẹ bí bàbá Pasuma ṣe ń gbọ́. Ẹni tó bá jẹ́ ti dá kọ́rẹ́sì. Kò ní pé Màláíkà sílé o. Alórí Màláíkà òye pé. A ní kí ni Màláíkà ń kọ́? Ó máa
máa kọ́kọ́ rẹ̀ sílẹ̀. Àwọn tó wá jẹ́ ti sílẹ̀. Alábá aláìka débi sí o. Wọ́n lórí ikọ́ rẹ̀ sí òyà wọn tó rá. Wọ́n lórí ikú bá ń sìn. Ọmọ kò yáwó náà ọ̀rọ̀ wa. Àwọn tó wá jẹ́ tata wẹ́ẹ́ àbíyó. Àwọn tó jẹ́ tata wẹ́ẹ́. Bádùkọ APC bá ń kọ́ rí o. Wọ́n ní kí ni ìrìn sí ẹ̀kọ́ ni. Wọ́n ládùúgbò rẹ̀ fi ń sin kí ló gbọ́. Wọ́n lórí àtàrà ló táwọn lọ́rùn. Béèyàn bá fẹ́ ládùúgbò rẹ̀ fi ń sin igbó bàbá àbọ̀sẹ́lẹ̀ o. Bàbá kọ́ ẹ̀yà àtàrà létí ẹ̀. Á lóun ò gbọ́ ọ̀hún kankan. Á lóun ò gbọ́ ọ̀hún kankan. Bẹ́ẹ̀ ṣe búlọ́ọ̀kì dáadọ́ tó. Àwọn tó jẹ́ ti kọ́ ẹ̀sìn. Ibo ní Yéṣu mú wọn ní jẹ́ ìsinmi. Wọ́n ní jẹ́ ìsinmi dáyé. Wọ́n ní jẹ́ ìsinmi bá a ṣe ọ̀. Ẹja àwọn ọkọ bá ń sìn. Bí èèyàn bá fẹ́ ọkọ ẹ̀ sìn, kò ní pẹ̀lú omi nínú olórí. Alórí ìdáyé ló dẹ́ lọ́rùn. A máa pọ́n ọkọ ẹ̀ sìn lè tán ní bá a ṣe. Ọmọ ń ṣe dídẹ́ o. Kálukú ló lè yan tiẹ̀. Oníkálukú ló lè yan tiẹ̀ ọkọ ẹ̀ sí bá a sìn. Ọwọ́ ààrẹ oníkálukú lórí àti ẹ̀. Oníkálukú lórí pàdé. Oníkálukú lórí pàdé. Bẹ́ẹ̀ bá fẹ́ ọ̀dá òbí kì í ṣe kélé nígbà yẹn. Kò ní lọ sáko kọ́ mi o. Àwọn tó sì ń tẹ̀lé mú sí máa wà lání, wọ́n pẹ́ ní sáàlẹ̀ Èkó. Adéwálé Abẹ́ta o, wọ́n ti Èkó, wọ́n pẹ́ ní lẹ́yìn o bàbá. Àwọn tó jẹ́ tiẹ̀, wọ́n ṣì ń pa Abẹ́ta Adéwálé. Àwọn tó jẹ́ ti pírẹ́sídẹ́ǹtì, ẹ̀sìn kẹwàá ṣẹ́ńtẹ́nà tó jẹ́ pírẹ́sídẹ́ǹtì oníbùjì. Wọ́n fi bàbá sílẹ̀, wọ́n péré fún wọn dáyé. Ọ̀rọ̀ yìí, oníkálukú òye ìṣubú ló bẹ yọ tí wọ́n o. Wọ́n máa ń dé ní ọkọ ẹ̀sìn tó ń pè mí lélẹ̀. Mo ṣe ọkọ ẹ̀sìn níjẹta. Ọjọ́ sọ́dọ̀, mo ṣe ti sátidé, mo ṣe ti jí mọ́ ọ. Èmi ọjọ́ Túsdé yé ìṣubú ìyá tún fẹ́ níta. Ẹ tún máa rí wa bó dọ́là o. Wọ́n lọ ṣe eré ọ̀fẹ́ o, wọ́n pè mí náà. Ọjọ́ Thursday débi sí Mùpẹ́ lẹ́kọ̀ọ́. Ọjọ́ Thursday rí èsì Mùtáyé Mùpẹ́ lẹ́kọ̀ọ́. Ọjọ́ tí mo táyé mo tún pẹ́ ní Ìbàdàn o. Small London ọjọ́ Sátidé èsì Mùtáyé. Eré òwúrọ̀ mi o, láago ọ̀sán dákú mẹ́ẹ̀ẹ́ta rẹ̀lẹ́. Mo fẹ́ ní láàárọ̀ o. Lọ́dẹ̀ ẹ̀kú gbóhùn tó jẹ́ dédé. Àbí ní dédé ló pè mí o. Ìyẹn ní láàárọ̀ o. Àti Sinetọ Yayi, wọ́n ní kí wọ́n ṣeré láago kan sàn o. Dágó mẹ́rin ó di mẹ́ta. Tí bá pọ̀ níbẹ̀, ìjọ Sátidé náà, dàrú.
Wọ́n pé ní àná ti dé náà. Eré ọ̀sán lábúlé Ẹ̀gbá. Tá a bá kú lábúlé Ẹ̀gbá láago mẹ́wàá lẹ́tọ́ a tún pọ̀ padà. Eré alẹ́ bá tí wọ́n ló bá tí wọ́n di Sunday. Wọ́n lè tí mi ilé Èkó nìkan tún táyé. Nìkan tún láyà wá lè Èkó táyé. Níbo mo ti rójú wa ń jà kiri. Níbo mo ti rójú wa ń rojọ́ kiri. Èmi tí mo fẹ́ lè àlàkọ́. Àbí tí mo ti rìn ìlú òyìnbó. Níbo ti rójú wa ń bìnà kiri. Níbo mo ti rójú wa ń bìnà. Àràbà níbo mo ti rójú wa ń jà kiri. Níbo mo ti rójú wa ń ṣọ̀dọ̀ kiri. Níbo mo ti rójú wa ń jà kiri. Èmi tí mo fẹ́ lè àlàkọ́. Àbí tí mo ti rìn ìlú òyìnbó. Níbo mo ti rójú wa ń bìnà kiri. Ó dẹ́fẹ́ ní pé nínú mísìkì. Ìfọ ní Yéṣu ká máa búra. Ọmọládé fọ́lì. Ó dẹ́fẹ́ ní pé nínú mísìkì ká máa búra. A ò sì fún ẹ̀ mọ́ táyé. A ti mú mi sí pé ó táyé. Wọ́n dẹ́rù. Ó dẹ́fẹ́ ní pé Yéṣu ká máa búra. Nínú ní ìfújì. Ó dẹ́fẹ́ o, nígbà tá a máa búra. Torí bí wọ́n darí, láwọn kan ti ń jẹ́dá. Bí ò bá síjà, eléré mi ò ní mú. Níbo ni Yéṣu wà ó? A ò bára wa já mọ́. A ò fẹ́ wàhálà nínú ìbújì. A ò fẹ́ tẹ̀sí ẹ̀rá. Bó ṣe máa ṣàìrì ló bá ti mú pásọ̀. Ìyẹn ló jẹ́ tí. Ìyẹn láti wà pé wàhálà àti bá a sì máa bá ti doṣù pa o. Ìyẹn ní wàhálà àti. Ṣé táyé kọrin sí ara? Kí ikú lágbájá ìyẹn ló pé yín. Kí mata síta mẹ́lú ìyẹn ló pé yín. Ó dààmú títí ní oyè símú ìyẹn fẹ́ mọ́ wa lọ́wọ́. Ẹ jọ. Kéwàá ní ọ̀sìnwé bàbá gbogbo àwọn ti sọ̀rọ̀ sí gbòòrò. Wọ́n láwọn ò fẹ́ wa dámọ̀ ni. Wọ́n láwọn ò fẹ́ tẹ́tí mọ́ o. Wọ́n gbọ́ ní gbogbo sọ́tọ̀. Wọ́n sọ sórí ibọ́ ayélujára bí àjẹrè o. Àtẹ̀gbẹ́jẹ́ bàbá. Àtẹ̀gbẹ́jẹ́ mọ̀ fún wọn táyé. Wọ́n ti sọ̀rọ̀ sórí platform oníbùjì. Ẹ̀sìn kéde ṣẹ́ náà. Wọ́n ti sọ oníbùjì tó bá tún wá bẹ́ẹ̀ nìkan. Bó bá fi ṣe ìfẹ́ iṣẹ́ mísìkì tó fẹ́ fi jẹun. Ló bá tún mú ìyàn ọmọ ṣe nílẹ̀ o. Ọ̀rẹ́ ẹ̀sìn kò lè ní lárí. Oníbùjì tó bá tún kọrin ìbẹ̀rẹ̀ mọ́. Èlè ní lárí. Àìdè Wàsíù tó jẹ́ tàbá gbogbo àwọn. Bí bàbá ìṣèlú wọ́n dúró, wọ́n jáde lórí imọ́, wọ́n dárúkọ gbogbo wa, Yéṣu mú fọ́, wọ́n láwọn ò fẹ́ wà láàmú ayé. Wọ́n ní Máyégún làwọn, àwọn ò fẹ́ wà láàkọ́kọ́. Ó tó bá lè jọ́rọ̀ wàhálà, ẹ máa pawó, ẹ máa ṣe dáadáa o, ẹ máa ṣe múyàn kọ̀dá o, olórí fújì tó bá tún múyàn. Bàbá yóò ṣépè ṣùgbọ́n wọ́n fara sọ bàbá oní Yéṣu kò pa wọn fógun. Ẹ máa pawó, ẹ máa kọ́lé, ẹ máa ra mọ́tò, ẹ máa ṣe dáadáa, ọmọ ṣe dídáwó, ọ̀rẹ́ ẹ̀sìn náà ń fẹ́. Gbogbo ní fújì nílẹ̀ yóò gbogbo mi sí sànílẹ̀ yóò òní fújì nílẹ̀ yóò mi sí sànílẹ̀ yóò. Ìfẹ́ yẹlé ní ká máa lò. Ibi àdàbà ká má ṣe lọ yẹ. Ọ̀rẹ́ lọ́lọ́ ń ta mú wá mọ̀ ṣe. Èyí lójú ilẹ̀ yóò. Ọmọládé bọ́dì.